mo ni bere fawon oluso celestia nipa aworan jesu ti won si nlo ni na churches emi o pe oju ti lati ati gbon ati mo pe actor ni ogbe niyan bo se je eni kokko lo se actually gbogbo won won act ni fun wa won se movie ni o je iyalenu nigbati toro ti pe temi ti lo si sele redeem la se nigbati mo marry mo lo lenu jo meta aworan jesu wa ni tele iwaju pepe gan lo wa o wa gbogbo surroundings church gbogbo aye okunrin aye obirin yen lo fi si se amin emi bayin si mi o kawe mo pa awon to wa lenet po ni ya awon churches wa ti lo to se nlo aworan actor as jesu ti wo to si fi n decorate pepe to si n ba ofo ki lo de o je ki n wa pissed off mi o fe love e mo tori do eni kan so mi pe okan ni ọkàn èèyàn ni èmi ò rò bẹ́ẹ̀ o àwòrán rẹ̀ sì wà níbẹ̀ wọ́n ń bá òfin wọ́n foríbalẹ̀ fún àwọn actors wọ̀nyí gan tutù jáde wọ́n ti sọ mo ní flyer kan tí màá pòsì lẹ́yìn show mi tí kan nu wọ́n sọ kọ́ má tẹríba fóun mọ́ òun ò kí n ṣe jésù kristi ti nazareth amen ó jẹ́ nǹkan tí mo mú wá tí mo dẹ̀ máa sọ for a while ẹniyàn ń ṣe jésù gbogbo wọn ń ṣe jésù kristi ti nazareth kí ló wá dé tá a ṣì ń lo àwòrán tá a ṣì ń lo píṣọ yẹn àwọn èèyàn á kíyèsí kán yọ kúrò náà churches wà wọ́n yọ kúrò náà churches wà ọ̀dà fún wa o kí gbogbo á ní lovely day ká ní nice day ẹ ṣe o ẹ̀yin tẹ join me àwa náà ṣe ń bẹ̀rẹ̀ ẹ ṣe púpọ̀ mo appreciate àti dé school kọjá bọ̀. Just look at the time.